Thank you.
Gracias.
Emi orun ma gba wa wa mi role emi
Yeah.
láti inú igbó wá. Láti inú igbó wá. Ni àwa ti kẹ́pẹ̀ yìí olúwa. Láwa ti kẹ́pẹ̀ yìí. Olúwa, gbóhùn wa. Tẹ́kí etí rẹ̀ kí ó ṣí sí ohun ẹ̀gbẹ́ wa. Olúwa, tó bá ṣe pé ẹ̀yìn sàmì ẹ̀ṣẹ̀. Olúwa, ta ni ìgbàdúrò. Nítorí ìdáríjú wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Àwa dúró di olúwa. Ọkàn wa dúró àti ní ọ̀rọ̀ rẹ àti ní àwa ti ń ṣe ìlérí ìrètí ọkàn wa dúró di olúwa ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ àní ju àwọn tí ń ṣọ̀nà òwúrọ̀ lọ Israẹli Sioni ìwọ ní ìrètí ní ti olúwa nítorí pé lọ́dọ̀ olúwa ni àánú wà àti lọ́dọ̀ rẹ ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdì wà òun ó sì dá Israẹli múdè kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo àmì. Tí olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tí ó tẹ̀lé sí inú rẹ̀ nítorí tí ó fi ìbílẹ̀ fẹ́rẹ̀ sórí ogun ó sì gbé ìkàlẹ̀ sórí àwọn ìṣẹ́ omi tani yóò kún orí òkè olúwa lọ tàbí tani yóò dúró ní ibi mímọ́ rẹ̀ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ẹni kò gbé ọkọ rẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀dùn ó ní oníbùkún wà lọ́wọ́ olúwa àti òdodo lọ́wọ́ ọlọ́run ìgbàlá rẹ̀ èyí ní ṣe àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ tí ń ṣe àfẹ́rí rẹ̀ ọlọ́run Sioni ọlọ́run Jákọ́bù ó fi ẹgbẹ́ orin yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé yín sókè ẹ̀yin ẹ̀kọ́ ayérayé tí ọba ògo ọba àánú ọba sọ̀rọ̀mọ́yẹ̀ gbìngbìnìkì àrùkù ọjọ́ ọba tó ní létẹ́ lójú tani ọba gboyè olùwà tí ó le olùwà tó sì lágbára olùwà tó lágbára ní ogun ẹgbẹ́ oríyìn sókè ẹ̀yìn inú ọ̀nà àní kí a gbé yín sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé tí ọba ògo ọba sọ̀rọ̀mọ́yẹ̀ ayúmọ̀yẹ̀ wa sọ̀rọ̀mọ́ dàsé ọba onígbó ọlá a lè ṣe lè wí a lè ṣe a lè wí lè ṣe ọba tí àwọn wá rí fún ọba tí àwọn wá rí fún ọba tí kò láfi wé kí o wọ ní ojò ìwá wọn gba àkóso tani ọba gboyè olúwa ọmọ ogun òun náà ló ní ọba ògo àmì. Sọ́sọ́ lásán.